àti Ayoka ọmọ ọlọ́gẹ̀dẹ̀ ètò yìí látìgbà tí ó ti wà nílùú London ní Adisa àti Ayoka ń bẹ l'Amẹ́ríkà Adékúnlé bẹ́ẹ̀ ló ń pè mí láti London mú fún ṣó máa dé ní January mo ní kí ni mo ń ṣe ó ní tó bá ti dé ètò ọjọ́ bí òun àjọmọ̀ṣe àtijọ́ ń ṣe tipẹ́ ó dẹ̀ ní tó lórí mi ò bá lọ sí ibi ìkọ́ mo ní màá láòráyè o ṣùgbọ́n nínú àìráyè ọmọdé kúnlé wá wọ́n sì kọ́ ẹ̀ṣọ́ àlàó ti dé bí ọṣẹ́ ọlọ́wọ́ bá. àti Ayoka dẹ̀dá Adékúnlé wàláì àti Ayoka dá èmi ò mọ̀ bí tòkun sí Dékúnlé torí yóò ní dá kó má kún sí ibì kan àti Ayoka dá mi ò mọ̀ bí tòkun sí ṣùgbọ́n yóò ní dá kó má kún sí ibì kan wàláì àti Ayoka dá o èmi ò mọ̀ bí tòkun sí torí pé yóò lè dá kó má kún sí ibì kan àti Ayoka dá èmi ò mọ̀ bí tòkun sí o torí yóò ní dá kó má kún sí ibì kan. àti Ayoka ọlọ́jọ́ bí ló ń bọ̀ yìí ṣùgbọ́n kí ni màá fi gbá àti Ayoka wọlé. aláṣẹ rí entertainment ṣe ẹ̀yin ni mo gbẹ́tò yìí lé lọ ó dẹ̀ gbà lọ́wọ́ mi olùgbà ètò jẹ́ Wàsíù ọlọ́run ò ní jẹ́ ó jábọ́. Ayoka ta lẹni tó kọ́ mi ta lẹni tó ra búrẹ́dì tó sì ra kàrà tí ó sọ pé òun nìyẹn nígbà tó wà lọ́mọdé. orúkọ ta kọ́ ń jẹ́ ó yẹ kí mo fi ọ̀sọ́. Ayoka ẹbí mi ẹ pé báwo ni àyàn mi ẹ fẹ́ sọ lu ẹjẹ́ ń darí pàdé ìlú àwọn ní bàbá sọ ẹ. Ayoka àwọn ní bàbá sọ ẹ o kìíní ní sàníyàn tẹ́lẹ̀ àwọn ní bàbá àwọn ní bàbá kìíní sàníyàn kìíní ní sàníyàn tẹ́lẹ̀ àwọn ní bàbá sọ ẹ. Ayoka ọ̀ka ńlá tó ti dínà kó kọjá òjò lára bàtà tó ti ń dínà kó yàgò. Ayoka ọmọ ìwéré ẹ̀kẹ́ ẹ̀jẹ̀ ìyálé kí màmá. Ayoka inú mi dùn láì fọ̀rọ̀gùn. Ọ̀ka ńlá tó ti yí dínà kọ́kọ́ yá òjò lára bàtà tó ti yí dínà kọ́yàgò. ẹgbẹ́ Ayoka olódégbòde fóun tó rùn ọkọjá fóun tó rùn Ayoka olódégbòde ẹgbẹ́ Ayoka olódégbòde fóun tó rùn ọkọjá. inú ẹ̀dá kan ò bí ẹ̀rí Àyàndọ̀tún Emmanuel ẹ̀jẹ̀ ìyálé kí màmá ìwéré ẹ̀ka ẹ̀rù ẹ̀ máa ń borí wọn. Aláyọ̀ká má fẹ́ bí ọ̀ká Aláyọ̀ká má fẹ́ bí ọ̀ká ooo. Aláwùrà ló fi ẹ́ síbẹ̀ Aláyọ̀ká má fẹ́ mi Aláyọ̀ká má fẹ́ mi ọ̀rọ̀ ló fi ẹ́ síbẹ̀ Aláwùrà ló fi ẹ́ síbẹ̀ Aláyọ̀ká má fẹ́ bí ọ̀ká. inú ẹ̀dá kò bí erí. àǹtí mi ẹ gbówó ńlá jáde jáde.
inú ẹ̀dá kan ò bí erí lọ́jọ́ tí ó ti ń bá bọ̀ inú ẹ̀dá kan ò bí. inú ẹ̀dá kan ò bí. ọjọ́ tí ó ti ń bá bọ̀. ọjọ́ tí ó ti ń bá bọ̀ inú ẹ̀dá kan ò bí ẹ̀rí. Mọ̀rẹ́kẹ́ òun làṣà tí wọ́n tún ń lò Mọ̀rẹ́kẹ́ Aláyọ̀ká ló ń ṣọjọ́ bí. wọ́n ní Mọ̀rẹ́kẹ́ òun làṣà tí wọ́n tún lò Mọ̀rẹ́kẹ́. ẹgbẹ́ Aláyọ̀ká ní bẹ̀rẹ̀ jó. wọ́n ní Mọ̀rẹ́kẹ́ òun làṣà tí wọ́n tún lò Mọ̀rẹ́kẹ́. Adéníkẹ́ ó ní kí ẹ ọmọ Bẹ́là ọmọ ẹ̀bẹ̀ dì sẹ́yìn Aláyọ̀ká báyọ̀ká rẹ̀ lé ìwéré ọmọ ẹ̀kẹ́ ẹ̀jẹ̀ Abáláyọ̀ká ẹ̀jẹ̀ Abáláyọ̀ká ìwéré ọmọ ìwéré ọmọ ẹ̀kẹ́ ẹ̀jẹ̀ Abáláyọ̀ká. Adéníkẹ́ ọmọ Bẹ́là ẹ̀bẹ̀ dín nílé ẹ̀jẹ̀ ọba Adéníkẹ́ rèlé. èèyàn Àyọ̀ká Ológede mú mọ́ wá èèyàn. ẹ̀jẹ̀ ọba Aláyọ̀ká gbàjọ́. ẹ̀jẹ̀ ọba Aláyọ̀ká gbàjọ́ Àyọ̀kẹ́ inú ẹ̀dùn ẹ̀jẹ̀ ọba Aláyọ̀ká. wọ́n ní ẹ̀jẹ̀ ọba Aláyọ̀ká kẹ́yìn orúkọ. inú ẹ̀dùn ẹ̀jẹ̀ ọba Aláyọ̀ká gbàjọ́. Dékúnlé mi mọ́ fi Sabaika mi Adisa. Madam Sajẹ máa wọlé gbogbo yín lọ́kì. ìyá wa nìyẹn ìyá ìdè mú sí ilé omi olú ọmọ. olùwàyé mi olùgbàyè mi wá sí ìwò. ọlá bàbá Rihanna. oṣù ọ̀gá mi oṣù àná oṣù ní oṣù ìdójúmọ́. ògbórí tí mo ń kọ́ ní pàdélé báyìí àrìnàkórè àkóyá ibi Ria Entertainment àrìnkọ́lá ọlọ́run lọ́nà àránṣẹ́ ọlọ́run kò máa bá ẹ̀ àránṣẹ́ mú ọmọ olùgbà ìwàsù kò síkọ́síkọ́ olórí mi aláàmàdìbà ò ní kí ẹ o olórí mi aláàmàdìbà ní kí ẹ o Adisa Sabaika mo péré wọ London ayé bá mi jó Adisa Sabaika olùgbàyè mo péré wọ London ayé bá mi jó. Adéníkẹ́ mi pẹ̀lú àmàrà Ayédọ̀tun Emmanuel olórí mi bàbá Déwálé aláwọ̀ máa dìbà ní kíyà. Aláwọ̀ ẹni ọlọ́run dá tí ò ń ṣe ta láyà aláwọ̀ tí n bá sọ pé tàlẹ́ni tó lè ṣe tó kọjá ọlọ́run mi. Ọlọ́run mi là kọ́kọ́ òun náà tó tẹ̀lé. Tàlẹ́ni tó lè ṣe sókọjá ọlọ́run mi là kọ́kọ́ sóun náà ló tẹ̀lé. Ọmọdékúnlé bá lẹ́nìkan ló lè ṣe ooo. Olúwa mi olórí mi bọ́ lẹ́nìkan ló lè ṣe èmi ò pé kò ní lè ṣe
ṣùgbọ́n ẹlẹ́ran ara tó jẹ́ o wá ṣé wọ́n tó lè ṣe. Sàlẹ̀ni tó lè ṣe sókọjá ọlọ́run mi. Ọlọ́run mi lákọ̀ọ́kọ́ sóun náà ló ṣẹlẹ̀. Ọlọ́run tó lè ṣe kò dẹ̀ ní sọ́kàlẹ̀ wa ṣùgbọ́n rán máa làkà sí mi kó lè sábà ẹ̀ka dúpẹ́ o. Alájà Bísí tó lè ṣe sókọjá ọlọ́run mi. Adébísí Ọlọ́run mi lákọ̀ọ́kọ́ sóun náà ló ṣẹlẹ̀. kó lè sábà ẹ̀ka gíra yìí ló tán o. Adébísí araba gbogbo tó ìjìgbò gbogbo yẹn ṣe Alájà Adébísí Ẹ má sùn kúlẹ̀ sábà ìka gírẹ́là ló tàn yìí o. iná tàn. Ó ti tàn délù London tàn dá Amẹ́ríkà o. Bó ṣe ń tọ́mọ̀ ó tún rán lálàánú kan o. Olùgbàyè wá sí bàbá Rìyánà ló rán. Ọkọ Yétúndé mi àyè sí màmá. Ọ̀gá Ṣínédú kọ̀ǹpútà ọ̀gá tìyé wá o. Alájà Bísí ọ̀gá tọ́tọ́rìtì ta ó bàlígà ń ṣeun. Iná tàn. Olùgbàyè wá sí ọ̀rá fànà o. Mọ́kànà àlìyá mọ́kànà àlìyá àríwá ọlọ́mọdé ọmọ bàánú jẹ́ o. Araba gbogbo tó ìjìgbò. Kí ló tàn? Adéníkẹ́mi pẹ̀lá gbogbo yẹn ṣe. Madam Sajẹ́ màmá wa fàlíwèrè pé gbogbo yín lákì ìyẹ̀kọ̀ àgbọ̀dìde. Àti mi láti Àyọ̀ká. Àti Àyọ̀ká. Àti Àyọ̀ká. Àti Àyọ̀ká. Àti Àyọ̀ká. Àti Àyọ̀ká. Ọmọ ọlọ́gẹ̀dẹ̀. Àti Àyọ̀ká. Orin tó máa ń fẹ́ gbọ́. Àti Àyọ̀ká. Àyọ̀ká. Àti Àyọ̀ká. Ẹ̀gbọ́n ta ni? Àti Àyọ̀ká. Ẹ̀gbọ́n ní kí bébì. Àti Àyọ̀ká. Ìyẹn l'Amẹ́ríkà. Àti Àyọ̀ká. Àyọ̀ká. Àti Àyọ̀ká. Àyọ̀ká. Àti Àyọ̀ká. Àyọ̀ká. Àti Àyọ̀ká. Olùgbàyè. Àti Àyọ̀ká. Àti Àyọ̀ká. Àti Àyọ̀ká. Adékúnlé mọ́ ti tẹ̀ síwájú. Alájà Bísí ẹ ṣe Araba gbogbo tó ìjìgbò. Kúnlé mọ́ ti tẹ̀ síwájú. Ọmọ Sàfẹ́jì tẹ̀ síwájú mi ló mú mi ṣẹ́gun tí mo ti jábọ̀ láti kékeré wá. Ọlọ́run mi ló mú mi orí o. Alájí Ìstíjàbá Àlàbí o. Alájí Ìstíjàbá Àlàbí. Olúwo gbogbo tó jùgbò. Ọlábọ̀dé mi jí mọ́ mara. Adé Ṣáná mara. Mo rí ẹni bẹ́ẹ̀ yóò ṣadé. Yèyí Ọ̀túnba. Afọláṣadé. Àjọkẹ́ Adé mi yóò ṣe. Afọláṣadé bèbí yóò ṣe. Yèyí Ọ̀túnba. Àyọ̀ká ní kí yó ọmọ ọlọ́gẹ̀dẹ̀ yóò ṣe gan. Màálẹ̀ bàbá ọba Yẹmí Ọládẹ̀yìndé. Afọláṣadé mi bèbí yó. Gbogbo èèyàn ló ń náwó bí látàárọ̀. Araba gbogbo tèjìgbò mo rí ẹni bẹ́ẹ̀ yóò ṣe Araba. Ọlọ́wọ́ ọ̀dọ́ mi màwúlẹ̀ yóò ṣe gan tirẹ̀ mi o ọkọ̀ tó ti bíyá. Araba rè gbogbo tèjìgbò tọ́jú kábíyèsí mi ọba ọjọ́ ńlá mi ò yẹ nìkan. Araba sámú bá ràn tèjìgbò. Èèyàn kún nínú orin bàbá gbọ́n. Àǹtí mi náà rìn Àyọ̀ká o. Olówó orí mi Olùgbàyè o tó ń jẹ́ wá sí omi ọkọ Yétúndé. Kọ́lọ́hún máa jùmọ̀ bánújẹ́ o. Araba tó bá dé jìgbò bá ń tọ́jú ta ni mo rí. Fẹ́mi Olóhùn ọmọ bàbá lẹ́jìgbò. Fẹ́mi Olóhùn.
òṣèṣì nídìí kọ̀ǹpútà kan dé o Afọláṣadé mi òun ta lẹ́nu òun náà àjọṣe ni pẹ̀lú Ṣùpá Sáìdì ìyá ọmọ ńlá òṣè ó ta lẹ́nu Àríkẹ́ mi o Àríkẹ́ ó ta lẹ́nu yàtọ̀ fún Àríkẹ́ mi bèbí máa ń lẹ̀ ẹ bá ń tọ́jú ẹ̀ àti Àyọ̀ká mi ó kárí my sister. Wo aráyé fẹjọ́ sùn wọn lọ sí pààyàn ọtí nírọ̀ kò rí bẹ́ẹ̀ wọ́n mú lámójú ni. ojú oró ní lẹ́kì omi òṣìbàtà ní lẹ́kì odò tàjáraja. Ayé fẹjọ́ sùn wọn lọ sí pààyàn ọtí nírọ̀ kò rí bẹ́ẹ̀ wọ́n mú lámójú ni. Wọ́n wá kẹjọ́ wọn rò fóbi wọ́n sọ fórógbó. Àyọ̀ká obìnrin bọ́ jẹun lájẹjù wọn apọ́n lẹ́yìn. Aṣíwájú máa wọlé yóò ṣe gan. wọ́n gbé tiẹ̀ bọ̀ dúró wọ́n gbé tiẹ̀ bọ̀. Aṣíwájú mọ̀ bá rẹ̀ òde ṣe gan. Aṣíwájú at 50 aṣíwájú mọ̀ bá rẹ̀ òde ṣe gan. Aṣíwájú 43 at 50 ẹni wájú nìyẹn o nílé èrò ẹ̀yìn o ẹ̀yin èèyàn mi ẹ dákun ẹ bá mi ṣàmì o nílé èrò ẹ̀yìn o. ọ̀rọ̀ gidi làwọn sọ. Aṣíwájú ogun títọ́ tó ṣe gan èèyàn tà lábí o. Ẹ tọ́jú ọ̀gá wa ìbàlíà ní l'Amẹ́ríkà àkóríire títí tálíà l'Amẹ́ríkà yọmọ wa aláwọ̀ máràkà ní àkí gbogbo fújì pátápátá oríire wa ni o. Aṣíwájú ọmọ Alábí ó tó ń jẹ Pásùmà Jìbọ̀lá ó ní àbí fújì mà kọ́ fújì mà ní èyí tó ń gbàgbọ́ lọ́jọ́ sí o. wọ́n ní fújì mà ní. Aṣíwájú mo bá lòdì ṣe gángan mórí iye ní ìgbìmọ̀dé ṣe o. Èèyàn Mr. Mọ́ọ̀bì Àdìsá olùgbàyè tó ń jẹ́ wá sí mi ṣe mo dúpẹ́. Aláṣẹ rí press hotel ẹ máa wò lẹ́hìn bàbá. Aláṣẹ rí press mọ̀dé ṣe o. Bàbá Àdìsá dé mi bàbá gbọ́n. Àti Àyọ̀ká mo mọ àwọn tí wọ́n jẹ́ tí wọ́n fi. Bàrìbàdì Àṣàbí mo mọ àwọn tí ó. àwọn tí wọ́n jẹ́ tí wọ́n fi. Tó jẹ́ pé níbikíbi Sábà. orin Sabaika ni o. Tó jẹ́ láyé lọ́rùn Sábà. àgbo Sabaika ni o. Ní Sabaika tó kọrin tó dé. ọmọ ó máa ń dùn. Abdulwahab ó máa ń wọ. Rapros aláṣẹ Rapros ṣe mo dúpẹ́. Owó ọwọ́ ẹ ò ní tán láéláé. Aláṣẹ Rapros Ọlọ́run máa bá ń fa àwọn tó ń fa wá máa bá ń ká àwọn tó ń tẹ̀ wá o. ege jájáraja láìdísì ó máa ń wọ. Aláṣẹ Rapros ṣe ìbànújẹ́ oníkan ò ní náwó tán. Aláṣẹ Rapros bàbá wa ṣe ẹ̀kọ́ àpọ́n ní mi Àdìsá Adékúnlé. Àkíkí mo bá ròde gbogbo wa wọ́n ní atọ́jú àti Àyọ̀ká o Àyọ̀ká àdèmí yóò ṣe. Ó ṣe báyìí mọ̀dà yóò yíbo yìí. Àkíkí mo rí ẹni bẹ́ẹ̀ ọmọ tàlà o ọmọ tàlà bí Jíbọ́lá. Ẹ bá ń tọ́jú ó ti bí ya ìyàwó ọ̀gá wa ọlọ́wọ́ dán. Èèyàn Àdìsá Mr. Mọ́fì Dékúnlé Kúnlé Mọ́fì Sabaika. Ó ṣọlọ́ wa wáyé o.
tí ò jẹ́ ká wà lójú kan ṣá. lójú kan ṣá bí omi adágún. àwọn Yorùbá lọ́pọ̀lọ́ púpọ̀. àkíkí o lòwe Yorùbá omi lè má ṣe o. wọ́n lọ́mọdé mi tó gègé nígbó. Adéṣáná wọ́n lọ́mọdé mi tó gègé nígbó. Súlẹ̀ àlà òkun lè má dìbà Ifá lágbàlagbà tó mọ̀ bí ta ó ṣe. ó ṣe Ọlọ́run ọ̀gá ògo. ìgbà tí mo gbọ́ sí wọn lẹ́nu tí mo tẹ̀lé ta lọ́hùn. ṣẹ́wárí náà bó ṣe dùn bó ṣe rọrùn bó ṣe yàtọ̀. Kúnlé Sàbáìkà ẹ bá mi yọ̀ ẹ bá mi dúpẹ́. wọ́n láyé kọ́ máa ti yàtọ̀. ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. ẹ jẹ́ a máa lọ. mo ti ṣeré wọ South Africa. ẹ jẹ́ a máa lọ. mo tẹ̀lé dáńlá yìí o. mo tún ti dánmọ́ London mo fi Àdìsá. Ayọ̀ká adé mi. Àyàndọ̀tún ọmọ Emmanuel. kú kalẹ̀ Àjọkẹ́ bèbí mi ọmọ rẹ̀ l'Àjọkẹ́. ọ̀pọ̀ bèbí mo rí yẹ lọ́dọ̀ mi. gbogbo Philadelphia ìyẹn l'Amẹ́ríkà yóò ṣe ọpẹ́ bóde Amẹ́ríkà bá ń tọ́jú ẹ̀ àní kí bèbí mi òyìnbó aláṣọ ìyẹn l'Amẹ́ríkà yóò ṣe o. ló ń gbé o. Philadelphia ló ń gbé o. ìyẹn l'Amẹ́ríkà yóò pẹ́ o. Philadelphia ló ń gbé o. ọpẹ́ sọ bẹ́ẹ̀ àdémi ní Sàbáìkà mú bú. ọmọdé kúnlẹ̀ ó láìpẹ́ ẹ̀. Ọlábọ̀dé Ọlọ́run làwọn agbójúlé. Adéṣáná Madam Sajẹ Abẹni Adémi màmá wa. Abẹni Balógun Madam Sajẹ. èmi ní Sàbáìkà mú bú. ọmọ mú fún. olùgbàyè ọkọ Yétúndé. Ọlọ́run làwọn agbójúlé. olùgbàyè ṣé bóun lèmi gbójúlé. wàláì ló jákọ̀rọ̀ mi gún régé. ló ṣe ń já sọpẹ́. ló ṣe ń gún régé. ló ṣe ń já sọpẹ́. lálẹ́ ìlọgbọ́n kọ́gbọ́n. tí ó jẹ́ káàdì sáré ká. Dékúnlé mo dúró tọ́lọ́hún ló fi jẹ́ wípé. èyí ò bá wọn jọ òògùn òfò ọmọ Dékúnlé. Ọlájídé máa wọlé yìí ṣe. Alásì solo ó ṣe gan Ọlájídé. Alásì solo pẹ̀lẹ́ Ọlájídé. Ọlájídé ẹ̀ bá ń kọ́ mọ́ wa. àmọ́ ẹ bá ń kí àmọ́ Ọlájídé. olùgbàyè Wàsíù ànábì kan ni ìwọ náà. àti ìbẹ̀rẹ̀ gẹ́gẹ́ àyàn sàràbọ̀. ẹsìkè ànábì kan lè ga wa. olùgbàyè òjíṣẹ́ Ọlọ́run máa nìyẹn. ọpẹ́ o láti Philadelphia mo rí ẹ níbi o máa dẹ́ṣẹ́ o. èèyàn kún lèmi mọ̀ fi Àdìsá. tàjára yìí dé bẹ̀rẹ̀ jù. àti Àyọ̀ká ọmọ Ologede ó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ní Kúnlé. ẹni Ọlọ́run bá gbé ga ó ní wàlẹ̀ o Àyọ̀ká. ó ti wà lókè yòókù lèmi mọ̀ ìgbà Àyọ̀ká máa jó ọpẹ́ o.
Adé Sara, Adé, Ìyànlábí Kíbọ́lá, Síkírù Balíga, tọ́jú Sọ́díkì, Ayọ̀ká Adé, mo máa rí ẹni bẹ́ẹ̀, Abẹ́ni, Kẹ́mi Kóredé, Akóredé mi, Abẹ́ni o, Akóredé mi, Abẹ́ni o. Ọlọ́run tó ṣe yìí àtúnṣe mìíràn sí Ọlọ́run ló ṣe yìí àtúnṣe mìíràn sí lágbo. Àti Àyọ̀ká pọ̀ ọmọ ológo ni ìwọ ojú gbọ́dọ̀ tí a ó ọmọ ológo ni ìwọ gbọ́dọ̀ tí wá o. Bábò kò mí jẹ́ àìmásíkò. Àti Àyọ̀ká kan fáwọn olófò kan máa pẹ̀gbà wá ológo. Àwọn olófò kan máa pẹ̀gbà wá ológo. Àyọ̀ká ọpẹ́ Olúwa Adékúnlé ò mọ̀ fi yó nílé mo ń borí mo dẹ̀ tún bá lù nílé o mo dẹ̀ yanṣẹ́ fújì iṣẹ́ àṣẹ láàrin mo dàgbà síbẹ̀ Adékúnlé mo dẹ̀ bẹ́gbẹ́ pé aṣíwájú ni ní níbẹ̀ kí n má ṣe ẹ̀yìn mọ́ o. Àríkádé ó ta lẹ́nu làríkẹ́ àtàrí kẹ́mi bẹ́mi yóò ṣùgbọ́n ó ṣe wó ta lẹ́nu Àríkẹ́ ó ṣe èèyàn Adékúnlé mi bàbá ọgbọ́n o Àríkẹ́ o àwọn aláǹtójú fújì ṣe ó ní kó lè bàjẹ́ láyé láyé kó lè bàjẹ́ àwọn aláǹtójú fújì ṣe kó lè bàjẹ́ kò bàjẹ́ lórí Olúgbọ́n kó lè bàjẹ́ kò bàjẹ́ lórí Àrẹ̀sà kó lè bàjẹ́. Ọpẹ́ mi bèbí yóò ṣe ọpẹ́ ní Philadelphia mo máa rí ẹni ibẹ̀ pẹ̀lú ọpẹ́ ò ṣe. Kò lè bàjẹ́ kò lè dàrú ó láta olóyin. Àti Àyọ̀ká Ologede ọmọ Adékúnlé káwa tó máa bá gbogbo ẹ lọ Àdìsá olórí mi ìsúlẹ̀ àlàó máa ní ibà Adékúnlé ó ń bẹ̀ ní kàlẹ́ kàlẹ́ ó sọ bẹ́ẹ̀ keep luggage Àdìsá láyé. Ṣéun gángan lọ rí jù. Ìṣọ̀lá ọmọ aróṣáyé sọ pé keep planation ọ̀rọ̀ ni wọ́n ń sọ. Àwa náà sọ. Ẹ múlẹ̀ fún wọn Àdìsá yìí ẹ gbọ́ o. Ọrí jù. Olórí ìmọ̀lá ló lè gbé wọn tàbí ayé ẹjọ́. Àti Àyọ̀ká mo jẹ́rìí ẹ̀ ọmọ Adékúnlé Àyọ̀ká mi bẹ́ẹ̀ mi ìṣègùn jẹ́ ìjà ẹ̀ tán mi sá mọ́ fàdí. Adéṣàrò ọ̀yà wọ́n ní òdúró dédé. òṣè ọmọ Adékúnlé má já wọn kò rárá ilé ayé sì níbi tó fàyọ mọ́ èrè tara yé sọ́mà ti yàtọ̀ gan ewa kọ́ má jẹ́ wa má yọ òun làwọn wí o. Adéṣàrò Adéṣàrò àwọn mi Àdìsá Kúnlé èèyàn Kúnlé mọ́ fi èèyàn ti Tàlàbí Jíbọ́lá èèyàn ọlọ́pẹ́ àmàmà bá sí èèyàn Alábí PASUMA l'Amẹ́ríkà ọlá bàbá àlìyá bàbá oníkan bàbá onígradation ọmọ náà yóò ṣe fún bàbá jẹ yóò ṣe fún màmá jẹ àlìyá l'Amẹ́ríkà yóò ṣe gan Adéṣàrò Adémàṣeré délé Adéhùngún gẹ́gẹ́. Níbi tí ẹlẹ́yin jókòó ó tọ́ ní gbẹ́lẹ́yìn ní gbẹ́lẹ́yìn dẹ̀fọ́. Bàdé ò bá rówó san Adé máa jìyà ìyá òde kì í sómi ọbẹ̀ ọba máa jẹ jìyà Adé. Ó ṣe lè di sànà bó ṣe mo rí ẹni ibẹ̀ sànà. Èèyàn tàjọ kẹ́mi bẹ́ẹ̀mi yóò ṣe gan ọlọ́run má jò mọ̀ bànújẹ́ o. Adéṣàrò kọ́lọ́ má jò tètè kú fún mi. Tọ́ bá pín kú tọrọ kọ́bọ̀ kò ní tọ́ sí ẹ. Tọ́ bá pàrọ̀ tọrọ kọ́bọ̀ ò ní rówó ra gángan. Gángan èèyàn Mr. Murphy Àdìsá Kúnlé o.
èèyàn aládé sáré mi ọmọ adékúnlé o. àìmásìkò owó yàn èsẹ̀ tó pọ̀ jù èèyàn tún ọ̀rẹ́. adé bẹ̀rẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀ má ṣe dúró níbi yóò bá dé torí bẹ̀rẹ̀ ò kì í ṣoníṣẹ́ ẹni ṣiṣẹ́ dópin láòyìn o fóun tó ní wáhùn tó ní o kò lè jẹ́ nìyàn láyé adé bẹ̀rẹ̀ níbi tó sì bẹ̀rẹ̀.